ufili lálẹ́ ká jókòó sí o àmọ̀yé ní lálẹ́ ká jókòó sí o ṣe lájọ́ ríra láwọn ọdún pèpèrè o ọlọ́mọ bá mọ wí tèmi ṣòro tèmi àsùnwọ̀n orí mi wẹ̀ igbá o tèmi àsùnwọ̀n Ìkẹ́rẹ́-Oyè nílé Ajọ́lágún ni mo kọrí sí o èrò tí bá rebẹ̀ kọ́mọ́ ṣàfihàn Ìkẹ́rẹ́-Oyè nílé Ajọ́lágún ọmọ olókè méjì takọtabo ọmọ wa ọmọ ẹkùn ọmọ òkè rúyọyọ kí mi yá fọnà o òkè pààràpọ̀ ọ̀sọ̀rọ̀dúta ọmọ àbágbà mi èjé gbà mí àgbọ́gbá fìàfìà alápá fàárí ọmọ ojúkè ibojú lérù ọmọ ilé oúnjẹ ń re ọmọ ìrántí ọgbà gbẹmẹmí ni wọ́n po kílé bàbá tẹ̀yìn ọmọ ègbó olúwayé o ègbó olúwayé ègbó àdìmúlà ègbó aláṣugbáragbára jìgbá abá ọmọgbé ajé yóò tàjẹ ṣẹ́kù nímú wọn jẹ yín àná nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ àjọṣe mẹ́yìn ìṣọ̀rẹ́ ọmọ aṣọ́rò àmọ̀mọ̀ gèlè yóò kẹ̀bẹ́kẹ̀bẹ́ o udadabalẹ̀ orí uta udadabalẹ̀ orí uta udadabalẹ̀ orí uta ẹjẹ́ mọ̀mọ̀ gèlè lọ́yàn nílé bàbá tẹ̀yìn ni ọmọ agbágbá yókè kan ṣàgbágẹ̀rẹ̀ lúlẹ́rìn gbọ́dọ̀ múṣù títún bá rún ẹ̀yin lọ́mọ wá ọmọ ẹkùn ọmọ abẹ́wò èṣù gbágan lórí ebè mẹ́bẹ́ ni wọ́n pò kílé bàbá tó bí yín lọ́mọ.